ọmọ ẹ̀tẹ̀ ẹ̀dọ́ náà kí ni bẹ́ẹ̀ lé náà ẹ̀wọ̀ ẹ̀nu oṣù ti yá kí ni bẹ́ẹ̀ lé òṣì kankan lé o ṣé ẹ̀rẹ̀ṣẹ̀ lé o. òṣì kankan lé bó ṣiṣẹ́ fún ọwọ́ sí ọwọ́ kú sí ọwọ́ rẹ̀ ọ̀dà ìkankan ní òṣì lè yẹ ìyàwó lórí láti òré báyìí. ayé rẹ bàjẹ́ tán a ní ìwà tẹ́ kó ṣe apá mi dákun ṣé mo gbàṣẹ́ wòlíì tẹ́lẹ̀ èmi mo ní gbọ̀nà ìbúrú wọ bẹ́ẹ̀ ni. èmi pè mí o èmi ó sì jẹ o. ọjà wọn lọ́wọ́ jàre yẹn tó wọlé inṣàlá kó dé láti falẹ́ o. ẹjọ́ àṣìlẹ̀wò ti gbàgbé lẹ́lẹ́ tó mọ́ pé. jàmbá kan fòsì torí àìsèmọ̀ àwọn èèyàn léwọ̀. àlàáfíà fún onílé o. aleluya o. aleluya ma. aleluya ó ní ọlọ́ àkóṣúlẹ̀ fún ọlọ́ àkógbàdúrà fún ọlọ́ àlọ́gbà ọjọ́bọ́ sínú ọ̀la ọ̀la yọ̀gbà ó ti rí bẹ́ẹ̀. bàbá rẹ̀ mú ọjọ́ mẹ́ta. ọjọ́ pẹ̀lú. mo gbọ́ mọ́lẹ̀ ti gbaṣẹ́ wòlíì. mo gbaṣẹ́ wòlíì ọ̀la àjọ olóko ló máa ń tẹ̀lé mi káàkiri láti ọjọ́ ìmúdẹ fẹ́ kẹ́ bá mi fi àdúrà kẹ́ bá mi fi lé dànù. àjọ̀nú. bẹ́ẹ̀ni. ọlọ́run ìyẹn tiẹ̀ kéré àjọ̀nú gíga ní àbí kúkúrú. àjọ̀nú ẹ̀wọ̀ mi tiẹ̀ mọ bó tiẹ̀ ṣe rí ni mọ bó ṣe rí. má wọlé gbá ìgòyà kọ gbá ìgòjà ní àìsí ẹ̀yà máa bọ̀ báyìí ọgbọ́n pàjọ àjọ̀nú òfòwò ni. níbẹ̀ ní ti gbọ́. àjọ àbájọ̀nù. olúwa máa bọ̀ olúwa. ọlọ́run bàbá ọlọ́run ẹ̀mí mímọ́ lórí ayé ọmọ ayé ọjọ́ ìsínbẹ̀ lára ọjọ́ jáde olúwa ọjọ́ jáde. ọlọ́run tó ní kọ́ mọ ìdá tó yìí tájọ̀nù wá láti bí ẹ̀mí bí àgbègbè tó ní kò kún wájú kò kún lẹ́yìn ọ̀yà bẹ̀rẹ̀ sí í jáde àná ń jáde gbogbo ẹ̀mí tókọ̀ tí rí bẹ̀rẹ̀ nípa ìṣúná ayé rẹ̀ ọ̀yà jáde